Atokun eto aji sherifu asare manika eku ise olohun to yan yi ko ma fi ile loke loke la o ma le lola olohun. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mumini lokurin mumina lobirin atomode atagba atokurin atobirin eja pade afawa agba fadilatul ustaz Muhammad Sharif Asare Manika lori eto wa al hidaya hidayatul mu'mini lori Asharif Asare Manika TV lori Facebook nibi tati magba wa si olokan ojokan oro gbon oro oye oro ta le bi to le aye wa oro omoran lori sirisi fun alaye tabi ibere abi ipolowo ka pe sori awon number wonyi 050 50 90 490 tabi 01 02 151 305 al hidaya hidaya tumumini ise olohun to yan yi ko ma fi ile loke loke la o ma le lola olohun.